lẹ́lẹ̀ ẹ dìde kẹ́ dúró dáadáa. Mo máa rògbò lọ́hùn. Kí ló dé tó ẹgbẹ́ tẹ̀ máa bá yín sọ̀rọ̀ ẹ̀ kì í gbọ́ báyìí rí. Èyí ní fi kẹ̀kẹ́ sí ìsìn pé ọ́ kí n pẹ̀lẹ́ ìyá rẹ̀ ọ́ pẹ̀lẹ́ kí n mọ kí ló ṣe mí tó ń pè ń pẹ̀lẹ́ ń yẹ̀yẹ́. Ọ̀dà mo ti gbọ́ mo pẹ̀lẹ́ náà ni ẹ ṣeun. Mo rí fìlà rẹ̀ báwọn fìlà rẹ̀ ṣe rí. Fìlà gogoro ó sì bá fìlà rẹ̀ jẹ́ torí Ọlọ́run kí ni ṣe ọ́ báyìí rí. Pẹ̀lẹ́ mọ̀ dá lóhùn jàre. Oh my days, irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o. Ẹ dúró dáadáa èyí bàbá ẹlẹ́kọ̀ọ́ torí Ọlọ́run kí ló fẹ́ lẹ́kọ̀ọ́ náà rọ̀ tí mẹ́lẹ̀ yìí nísìnyí. Adam mọ́sojú bẹ́ẹ̀ ni wàhálà rẹ̀ pọ̀ o. Wọ́n ní dákẹ́ wọ́n gẹ́ dákẹ́. So sẹ́tìrísẹ́ ẹni tí ń fẹjọ́ yẹn sùn so tìrísẹ́ ta lọ́rin olórin kọ nísìnyí. Èmi lẹ́fí sí ẹ̀yẹ yọ balẹ̀ yá yín. Kámi lẹ́fí sí ẹ̀yẹ àbí. Kámi ló ń pa ẹlẹ́rìn. Ń pa ọ̀nà ẹlẹ́rìn. Sára rí balẹ̀ bí ṣe mọ̀ ṣe nìní. Yọmọ ṣe wèrè bí elépo gbóná. Káyì. No. Ń ṣe bí kíni? Báwo ni? Ó ń ṣe bí ológbò. Wọ́n ló ń ṣe bí ológbò. Ó ń ṣe bí ajá. Kò kún gbọ́rin wọ́n lọ gbọ́rin kankan torí Ọlọ́run wàhálà rẹ̀ pọ̀ Kámílù o. Ó ṣe mìíràn mìíràn. Ok ẹja parí fídíò wa káyìí ṣe ká fi ránṣẹ́ kí kólùkọ́ ó lè ṣe kí ni ọ̀yá. Kòkòrò gé ẹjẹ́ bí orí. Lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lẹ́ ó gé wọn náà jẹ́ lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lẹ́ ọ̀yá. Ẹ dúró dáadáa èyí mo máa rògbò Ọlọ́run. Tẹ́yìn bá sọ fún yín pé Adam yọkọ Kámi yọkọ lẹ́nu. Tẹ́yìn bá sọ fún yín pé kẹ́ ẹ dúró dáadáa láti gbọ́dọ̀ àti ń ṣe fídíò yìí síkò yẹ kí n kàn sọ fún yín pé kẹ́ ẹ dúró dáadáa kẹ́ ẹ sì dúró dáadáa bí mo ṣe fẹ́ kẹ́ ẹ dúró dáadáa ni. Ẹ sì mọ dàmílà mú dádì àwa fẹ́ ṣe fídíò tó bá dàtí kò tó yẹ kẹ́ ẹ ṣe fídíò èyí ọmọ bá yín sọ̀rọ̀ kán lẹ́lẹ́ mẹ́fà. Mo fẹ́ láti ṣe fídíò gbogbo gbà. Ok, ó yé mi. Yọ kíní kò lẹ́nu. Kamil yọ pépà yẹn kò lẹ́nu. Jìyà lórí àwọn ọmọ yìí o. Iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ìwé kíkọ láìsí ọkọ́ àti àdá kò ì pé o. Kí ló dé tí fídíò wa fi ń pẹ́? So tìrísẹ́ wọ́n ló ń sùn dáadáa lónìí wọ́n ló ń ṣe jàmbá fáwọn o sì tún já káwọn ó sùn dáadáa sálọ̀ dúró torí gbogbo nǹkan tí ẹ náà ni mo yọ yẹ. Kámi máa bínú sí ẹ lọ dúró dáadáa. Jésù. Wọ́n ló bínú sí ẹ bínú. N tàgbàlagbà bá sọ nǹkan fún èèyàn gbọ́dọ̀ sọ ọmọ kékeré ọ̀bọ̀dọ̀ sọ bẹ́ẹ̀ fún àgbàlagbà padà. Pẹ̀lú kòkòrò rẹ̀ ń dùn ẹ́ kòkòrò ṣe ní dùn ọ́ gbọ́dọ̀ ṣé nǹkan mi ọmọ ṣe yín láàyè lórí Ọlọ́run. Àti kálọ̀ ti sọ. Má tún tọ́ síbi lójú jàre. Ta ló so? Oso ẹ̀rín lójú oso àbí kí lójú oso? Ẹ̀ẹ̀mejì ló so? Láàkúlì mo mọ̀ rúgbọ́ Ọlọ́run ìgbà mi lọ́wọ́ àwọn ọmọ yìí o. Ọkẹ́ ọyọ́. Mi gbọ́? O gbóòrùn. Kí ló dé? Torí gíní? Imú rẹ̀ ti di. Ẹ̀yin ẹ̀ gbóòrùn láyé yín ti yín torí gbogbo ànímú ti yín máa ń dí. Kò sí wàhálà. Oòrùn gan. Ẹ lọ dúró. Ẹ dìde ńlẹ̀. Adam. Ẹ dìde ńlẹ̀. Yakú ká. Mi gbọ́? Ń ṣe kí. Kámi pẹ́ lẹ́rìí gidi gan. Kí ló tó fi pẹ́ lẹ́rìí? Ìgbà tó sọ lóbòdì ó ṣe míà. Ó dà mo ti gbọ́ kò sí wàhálà ẹ lọ dúró. pẹ̀lẹ́
ẹ dúró dáadáa Adam dúró dáadáa ẹ wojú mi kìnìún ó yẹ̀yẹ́ púpù náà tó mọ̀ só náà ni orúkọ rẹ̀ ní sí apàrọ̀ orúkọ rẹ̀ sí jẹ̀lí oníṣó dìde dúró dáadáa. Adam so ni orúkọ rẹ̀ ní sí ok wọ́n là máa pàrọ̀ orúkọ rẹ̀ sí Adam so ẹ lọ dúró èmi dárí so. Mo so pa yín gbà tí mo so. Ṣé tí o mọ̀ pé Adam ló so súnmẹ́yìn ìgbọ́n bí súnmẹ́yìn gbogbo wa láti mọ̀ pé Adam ló so kò sí ọ̀rọ̀ bójúbójú kan bẹ́ẹ̀ òun ló so. Nbí tó di ṣe olóńgbò báyìí àfi kúrúkúrúkúrú àfi kú. Káàbọ̀.